أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه آل الله السلام عليكم ورحمة الله تعالى وبركاته إلي نمسج مي فنبو بوي وما يا ميتي وانا مبامي توا لجوانا تي ديا تون ساري تي ديا نوعي إلي كولواني إلي ولواني ẹnu ẹ̀kọ́ṣẹ́ ló wà ní iṣẹ́ ọwọ́ àbílẹ̀ ọkọ̀ ló wà ní àbí bísínẹ́sì ló ń ṣe ní gbogbo ọ̀nà tẹ́dà máa gbà tó máa fi lóun fẹ́ déèyàn láyé àwọn nǹkan mẹ́ta ń bẹ tó ṣe pàtàkì tẹ́dà gbọ́dọ̀ yan oríire ń bẹ̀ síwájú kóun náà tó doríire láyé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ní kọ́dàrù ara fi mẹ́ta lòun náà which is destiny kádàrá àyànmọ́ ìgbésí ayé ẹ̀dá ẹ̀dá ò yan kádàrá rí àyànmọ́ rí látọ̀dọ̀ ọlọ́run ọba tí ń jẹ́ ọba rí ẹlẹ́ẹ̀kejì òun náà ní sábàbù yóò tún wá ní okùnfà rí àwọn okùnfà tí ó sin ọlọ́kọ̀ rẹ̀ wá sáyé táwọn náà jẹ́ olóríire àwọn òbí rẹ̀ méjèèjì lára àwọn òbí rẹ̀ méjèèjì yìí nínú àwọn sábàbù àwọn okùnfà tí ó tún ní òun náà ni pé yóò rí àwọn olóríire kọ bọ́yá ọ̀gá tó ń kọ́ ń sẹ́ni bọ́yá ẹni tó kọ́ ń kéwu ni bọ́yá ẹni tó kàwé lọ́dọ̀ ẹ ni yóò á rí àwọn olóríire náà yóò tún gbára wọn kọjá yóò wá sẹ̀ wá ní ẹlẹ́ẹ̀kẹta tí í ṣe ajáàlú al-waqtun òun náà ní àsìkò téèyàn wá déèyàn tí ó débi tó ń lọ nínú ayé mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ́lọ́run ọba ń bá wa sọ nínú al-qur'ani ọlọ́run ọba ń bá wa sọ̀rọ̀ nínú súrátùl hijr quran 15 ayah 21 nígbà tọ́lọ́run ọba ń bá wa sọ̀rọ̀ lórí báwo ni kọ́dàrú kádàrá rí báwo ló ṣe pàtàkì nínú ìgbésí ayé ẹ̀dá kó tó débi tó ń lọ ọlọ́run ní أعوذ بالله من الشيطان الرجيم وإن من شيء إلا عندنا خزائنه وما ننزل إلا بقدر معلوم ألاوني وإن من شيء إلا عندنا خزائنه كسين كنينو تون ولا مبادا kò sẹ́dá kan nínú ẹ̀dá tó wọn ọlọ́run ọba dá ilá ìndáná kásá inú hòhòhò àyàfi kí pẹpẹ ọ̀rọ̀ báwo ni ó ṣe débi tó ń lọ báwo ni ó ṣe jẹ́yàn láyé òun ti parí rẹ̀ sọ́dọ̀ wọn ọlọ́run ọba wà máa nù náà ṣe lóhòhò ọlọ́run ọba ni gbogbo ìjẹ́yàn tóun ti wá parí sínú ìgbésí ayé ẹ̀dá bí ó ṣe débi tó ń lọ bí ó ṣe níláárí láyé ọlọ́run ni àwọ ọlọ́run ọba ò ní sọ kalẹ̀ fọmọ ẹ̀dẹ́yàn ilá àbíkọ́dárì màálù àyàfi kẹ́dọ̀ oyin kádàrá èyí táwọn ọlọ́run ọba ti mọ̀ lọ́dọ̀ wa wípé sẹ̀kíyún àmì sẹ̀yìndùn sólóríire ló yàn lọ́dọ̀ àwọ ọlọ́run ọba ni àbí olórí ibú ẹ̀dá ló yàn lóhun fẹ́ jẹ́ láyé ẹ̀dọ̀ oyin àyànmọ́ rí lọ́dọ̀ ọlọ́run eléyìí ni nǹkan àkọ́kọ́ tẹ́dọ̀ ò ní kó tó débi tó ń lọ ẹlẹ́ẹ̀kejì òun náà ní sábàbù òun náà ní okùnfà ọlọ́run ọba ń bá wa sọ yẹn nínú súrátùl káfí quran 18 ayah 88 sí ayah 89 ọlọ́run ní wà á mẹ́ ní àmàna wà á mi lásán lè hàn ọlọ́run ní mọ́ ní àmàna gbogbo ẹni tó bá nígbàgbọ́ sí ohun ọlọ́run ọba wípé ọlọ́run ọba mi lè sọ mí déèyàn èmi ni ò ní láárí èmi ni ò débi tí mo ń lọ láyé wà á mi lásán lè hàn ó tún wá ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú rẹ̀ kò bá tọmọ ọlọ́mọ jẹ́ kò rí kí ẹni tí tiẹ̀ ń da kínú rí ó bàjẹ́ sí torípa nẹ́bì ti sọ fún wa wípé alimúmínú yẹgibítù wàlá àyàsúdù mùmìnì dáadáa a máa jowú dáadáa tó bá rí lára èèyàn ní pé ọlọ́run ṣé bí wọ́n lo dẹ́ni yìí lọ́lá ṣé bí wọ́n lo sàánú ẹni yìí ìwọ́n lo jẹ́ni yóò lówó ìwọ́n lo jẹ́ni yóò nímọ̀ ìwọ́n lo jẹ́ni yóò jẹ́ni rẹ ìwọ́n lo fọ ẹni yìí mọ́ wọ́n láti ẹ̀ náà sàánú èmi náà ìyẹn a máa tápò oríire látara ẹni ọlọ́run bá soríire fún ìyẹn ni wà á mi lásán ọ̀lẹ́hàn tó tún wá ń ṣiṣẹ́ dáadáa tó tún ní àníyàn rí sí gbogbo àwọn tọ́lọ́run ọba kẹ́ tí wọ́n ti soríire nínú ayé ọlọ́run ní fọláwù jẹ́sà aliwu sinẹ́ ọlọ́run ní ẹ̀sán rí yóò jẹ tiẹ̀ náà láyé tínú ọmọ ẹ̀dá bá ti ń dùn sí oore tọ́lọ́run ọba ṣe fún ẹ̀dá míì látara ọlá tọ́lọ́run ọba dá ọlọ́run ní látara bẹ́ẹ̀ tó dẹ̀ ní àwọn òbí re tí wọ́n bí èmi ọlọ́run ọba ó ṣe ẹ̀sán olóríire fún tóun ní ó fi dẹni re láyé tí ó fi lágbègà láyé ọlọ́run ní wàsánà kò lólà omi ni àmúrinà yóò sì rán ọlọ́run ọba ní àṣẹ oríire àṣẹ ìrọ̀rùn àṣẹ ìfọ̀kànbalẹ̀ wípé
lagbaja lato ni ilo ma ni lari ma do ni mimo ma do lowo ma do lokiki ma do ni ma jeyan lato ni ilo olorun oba ni teda ba ti rinrin ajo hun to ni gbagbo sohun olorun to tun wa nsise daada to tun se to tun la ni are sawun eyan ase I ma jeyan hun ni olorun lawo olorun pa sinu aye pe lato ni ilo wona ma de yan olorun tun a tesiwaju ni summa atiba sababa eni won o tun wa joko lasan ohun na tun wa wa akaso bawo lohun se fe deyan ohun na wa sabab awon oju ona ti o gba ti o fi deyan o fe jeyan loju ona kewu ni kojo ko nle ohun na lo sile kewu o fe jeyan loju ona we ni kojo ko nle pe yo wa ba mi nle ohun na lo ohun na wa lo o fe jeyan ni bi ise owo ni kohun ni ojoko o fe joyan ni bi business ni kojo ko ohun na se o se gbianju iru eni be olorun oba lawo olorun o mu dibi to nlo nu aye tele yi ba ti wa pe ninu gbesi aye eda o wa ku nkan eleketa eleketa yi ohun ni ala ajal aye alwaqtu lima ayyanu ohun na ni asiko tolorun oba ti mandate kale pe asiko yi lagbaje o deyan nu aye gbogbo o ma gbianju pe mo fe nigba mo fe la o sugba asiko tolorun oba ti kadara pe do debi to nlo ninu aye ohun na ni o deyan eyan o ma se wahala yo kewu yo kawe yo kose yo ma se business tọlọrun o ba ti ni kasiko ogori o to asiko to won ọlọrun ba ti kadara orire fun ọlọrun kasiko won o ba ti to ede oni debi to nlo afi kasiko ede o to iyan ọlọrun ba nba wa so ninu suratul an'am ni quran 6 ọlọrun ba ni walladhi khalaqakum min tin emi ọlọrun ọba khalaqakum min tin emi ọlọrun ọba ni mo da yin latomi latara omi erofo ọlọrun ọba lemi ọlọrun ni mo mo ipile yin emi ọlọrun ọba ni mo mo bi te ti jade nibi omi erofo nibi to ti da ba nla wa nabi adam bakana min tin ohun da wa lati bi ato ato ibaradi baba wa ati ti gba yaya wa olohun da mejeje papo o wa mu o mu ije yen omi yen o da ede yen o mu wa jade latara be olohun ni be ohun ti da wa niyan summa kodo ajala omi ni o wa lu awon asiko kan laye asiko to mi yen ba wa ti o ba lo laye yen yo wa neutral enikan o ni damo won fe le ma damo ladugbo won gan olohun ni yo ma wa lo lo be to ba tesiwaju ninu gbesi aye re wa ajalun musamma yo wa lo yo tun wa bade bi ajalun musamma ajalun musamma amaje asiko ti eda ba ti lo asiko gbesi aye e tan ti o ku bakan na ajalun musamma amaje asiko te de o debi to nlo ninu aye pe lagbaja won na de eyan leni won na do ni mimo leni iwo na di apesin ola leni iwo na ti debi to nlo leni ajalun musamma asiko te do debi to nlo ni olohun ni wa ajalun musamma ni indahu asiko te do de yan lodo won olohun ba lo wa won nikan lo hun mo edo ma se wahala yo ma se gbogbo e yo ma sadua yo ma fa ya allah yo ma fa ya rahman yo ma fa gbogbo e asiko to olohun ba wa ti kadara wi pe yo debi to nlo ohun ni bigbadua yin o de olohun ni summa antum tamtaru seyin omi eyan se fe ma doubt ohun olohun ni ipe ah sabasiko temi na oni de ni abe mi ni oni jeyan laye ni wa jeyan to ba ti fo olohun oba le wa jeyan wa debi to nlo nigba to ba ti ku lo ni won ni olohun olohun oba tun ba wa so ni suratul a'raf quran 7 aya 34 olohun oba ni walikulli ummatin mi ajalun gbogbo ẹ̀dá tó wáyé pátá gbogbo wọn ni wọ́n lásìkò tí wọ́n wàá gbóhun ọlọ́run tí wọ́n kúrò láyé bákan náà wà lè kò lè ó má ti ní ajáìlè ohun gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan tó wáyé tó ń gbìyànjú ẹ tó ń kéwu ni ó ń kàwé ni ó ń kọ́sẹ́ ni ó ń se bísínẹ́sì ni ó ń kálukú wa pátá nú gbogbo ẹ̀dá tó wáyé gbogbo wa pátá la lásìkò tá a débi tá a ń lọ tá a dé èèyàn láyé tá a di àpésìn ọlá tá a di àpésìn ọlá ọlọ́run ni wáyídá ajáìlè ohun tásìkò ọmọ ẹ̀dá èèyàn bá ti tó asiko tóun ti kádàra sọdọ ohun ọlọrun wípé gbogbo gbìyànjú tí lágbájá ń ṣe láti jọ yìí mo ṣetán àti dé gbìyànjú rẹ ládé ọlọrun ní láà yẹsta kero na sátán wọlá yẹsta kìdìmú ọlọrun ní tásìkò ẹ̀dá bá ti tó asiko yín ò lè lé seconds kan bẹ́ẹ̀ ni o sì lè dí seconds kan ẹnìkan ò lè fọwọ́ fọ aago rẹ̀ sẹ́yìn gbà wọn torí pé ohun ọlọ́run ọba ti ṣetán àti sóore fún ohun ọlọ́run ọba ti ṣetán àti mu débi tó ń lọ ohun ọlọ́run ọba ti ṣetán àti sọ di àpésìn ọlá ohun ọlọ́run ọba ti sọ di àpésìn ọlá lásìkò yẹn àsìkò ti tó nù àsìkò ẹlòmíì a máa wá dé láàárọ̀ àsìkò tẹlòmíì a máa dé
lọ́sàn àsìkò tẹlomi a máa dé lálẹ́ ẹ̀dá gbọ́dọ̀ discover ara rẹ̀ ó gbọ́dọ̀ wà rẹ̀ rí wípé kí ni ká dára kí láyẹ̀ mọ́ tọ́lọ́run ọba kọ mọ́ mi kó máa wá ṣe sùúrù pẹ̀lú rẹ̀ wípé àsìkò tèmi náà fẹ́ẹ́ dé ìyẹn lọ́lọ́run ọba ń jí òye wa nínú súrẹ́tùlù hood Surat Hud Quran 11 aya 104 latara wipe o nka luku ni a ma ni asiko ti e asiko telomi a tete de asiko telomi a ya wa laarin asiko telomi nigba to ba fe ku tan lo laode lo gode Olorun ba nso fo anu Surat Hud aya 104 wipe wa ma nu akhiru ije yan mo edeyan awo Olorun obo lo lara a lo ije yan re lara ntori nkankan ogbo aseyori to me de yan wakakiri yan olohun ni a lo lara nitori nkankan illa li ajalin ma'dud illa li ajalin ma'dud olohun ni ije yan un ninu igbesi aye o me de yan awo olohun ba kan lo lara di asiko kan ta wo olohun ba ti fo nka si lodo wa ni wipe a eleyi irawo ogo ti e aro ni eleyi irawo ti e o osan ni o bere eleyi irawo ti e ale ni o bere olohun ni tori asiko tohun ti kadara sodo won olohun ba to ti lo nka won ni lohun fin lo lara opolopo awon eyan na ninu aye ninu ti won de eyan ti won ni lari ohun ninu won ohun ni Abraham Lincoln the ex president of America Abraham Lincoln ni I am a slow walker but I never walk back. Emi mo le aye le ma wo mi pe Abraham Lincoln je o ti daye gba awon egbe ni won ti de eyan tan. Bawo ni wo wa se wa kuro lo iwo se kuro loju kan. Abraham Lincoln ni I am a slow walker. Emi na mo wi pe irin mi slow lo to mo ra lo mo ra lo mo ra lo ni. Sugbon o but I never walk back. Irin mi pada seyin bi ki se pe iwaju ni mo nlo. Iwaju ni mo nlo aye le ma so fun wo na aye le ma bu wo ni iwo na wipe ah nje o tin sise ki ari lari e ari kuri e nje o tin lo ile kewo ari lari e nje o tin kawe ari lari e nje o tin se business o ri nkan kan mu wale so fun wo wipe I am a slow walker but I never walk back tori pe kankan kan witi sugbon jejeje karan kesi te da ba lo wi ada sugbon te da ba n ba lo die yo tete yo debi to n lo yo si ni lari yo si je yo si pe te da ba ti wa mo eleyi to mo wi pe awon nkan meteta yi o gbodo pe ninu igbesi aye eda ge bi ojogbon ni lakai afa akorin go na so fu wa wi pe wa lele hun la so yin bi salasatul arakati kọ́dẹ̀rún sẹ́yìn dùn wá síbà bùn wá ọkọ̀ tún kọ́dẹ̀rún sẹ́yìn dùn wá síbà bùn wá ọkọ̀ tún ó ní wàlílíhun lásọ ìbí sálẹ̀ àṣàtúnlẹ̀ àrọ́kàtì gbogbo rẹ̀ wọ́n mọ̀ ya mi tí wọ́n náà ń sáré àti dèèyàn láyé sálẹ̀ àṣàtúnlẹ̀ àrọ́kàtì àwọn ọ̀sẹ̀ sí mẹ́ta kan bẹ àwọn ọ̀nà mẹ́ta kan bẹ tó ṣe yí pé ẹ̀dá ò gbọ́dọ̀ má ní mẹ́tẹ̀ẹ̀ta nù gbèsè ayé rẹ̀ kó tó débi tó ń lọ alákọ̀ọ́kọ́ kọ́dẹ̀rún sẹ́yìn dùn òun náà ni kó ní kádàrá rẹ̀ lọ́dọ̀ ọba rẹ̀ wípé ayé tí mi ń lọ yémi ń lọ sórí rẹ̀ láyé ni wá sí bá bùn kó wá rí okùnfà rẹ̀ kó ráwọn òbí rẹ̀ bí kó ráwọn ẹni rẹ̀ kọ kó ráwọn ẹni rẹ̀ tọ kó gbọ́dọ̀ àwọn ẹni rẹ̀ kọjá wá òkọ́tún ó wá kun àsìkò tẹ́lẹ̀ déyìn tí ó déyìn láyé tí ó débi tó ń lọ torí pé wà xeyru kọ́dàrí lifata azuni azimu mahal ẹ̀dá tí ó ní kádàrá rẹ̀ wípé ọlọ́run sàánú lágbájá láyé lágbájá déèyàn ó mọkéwu ni ó mọ̀wé ni ó lówó ni ó lọ́lá ni ó ọlọ́run kẹ láyé ni yóò ní àyànmọ́ rí láyé yóò látọ̀dọ̀ ọlọ́run bákan náà mahal abawaini yóò tún wá rí àwọn òbí rẹ̀ bí àwọn eléyìí wọn ni wọn máa jẹ àsìbáàbò àwọn ni wọn máa jẹ sábàbò àwọn ni wọn máa jẹ okùnfà nínú ìrìn àjò gbèsè ayé rẹ abawa yìí ni àkàyà àríkọ omi súnmọ àwòkọ tún abawa yìí ni àkàyà àròkọ omi súnmọ àwòkọ tún abawa yìí ni yóò ní àwọn òbí rẹ àkàyà àròkọ omi yóò tún wá gba ọdọ àwọn ẹni ẹsà àwọn ẹni ọlọrun àwọn tí darí ẹni pé báyìí lè yàn ṣe rìn tíyẹn fi débi tó lọ́nu ayé yóò á ní model yóò á ní mentor yóò á gba àwọn ẹni yìí ní á ní nínú gbèsè ayé rẹ
ti o fi won si akaso ti o fi debi to nlo summa au cotton leyin na lo wa kun asiko te do deyan ti o debi to nlo gbogbo iwo mo ya mi na iwo wa le pe o le mati ide ola le mati ide owo le mati ide imo le mati ide gbogbo e le mati ri bo se fe sugbon la tekna to mi rahmatullah ma ja kan ni bi anu olohun olohun ba nso fu wa ninu suratu sumar quran 39 aya 53 olohun ni kul iri anabi ma ba mi so fun gbogbo en tohun na nsare ati deyan laye pe ya yin badia gbogbo eyin erusin olohun gbogbo eyin teyin na nsare ati deyan gbogbo eyin na teyin na fe ni rai te fe ni lari laye alladina asrafu ala anfusihim awon ti won fitina ara won ti won damu ara won ti won se wahala ipe mi na sa fe ni lari laye ni kile to fi nlo le kewu kile to fi nkawe kile to fi nkose kile to fi se business emi na fe jeyan laye ni mo fe dolola laye ni mo fe ma sekun laye nigba tin ba tun ku tan ni olohun ni la tekina tu mi rahmatillahi e ma ja kan ninu anu olohun tori pe gbo nkan lo won anu olohun o won gbogbo ohun t'olorun ba de se fe da laye wa rahmatu rabbika kayrun mimma yajma'un gbogbo ohun eda lewu lewu ko ni ninu aye anu olorun ba po ju lo anu olorun ba supersede gbogbo e olorun ba ni la tekna tu mi rahmatillahi ma ja kan ninu anu olorun pe so si le da fun wo mo elomi ya give up ya uri ati ropin pe bo ohun se n baye ohun lo yi so ohun le mo kewu mo laye bo ohun so ohun le mo we mo laye so ohun le je eyan mo laye ah olorun ni ma so be tori pe inna la yaghfiru dhunuba jami'an olorun ba ni gbogbo ohun ti o kin je kede o debi to nlo ti o kin je kede o ni mimo ti o kin je kede o lase yori laye ohun na lese awon ese yi ajogun wa ba nbembe te da jogun laye ti won pe ni ogun idile abi egun idile abi epe idile olorun ba latara ese tawon tawon obi ti dale abawon ran ti dale ohun na ma affect rin ajogbe si aye eda ṣùgbọ́n lọ́wọ́ ní bó ṣe lè wù kó pọ̀ tó àti ayé ogun ìdílé àtẹ̀gùn ìdílé àtàfọwọ́fọ́ àti ẹ̀ náà ni tó jẹ́ ẹsẹ̀ tiwọ́ náà tó ń sẹ̀ ọlọ́run ní tó bá lè wá foríjì wá sọ́dọ̀ wọn ọlọ́run ọba tó lè bẹ òun ọlọ́run ọba yípa èmi náà fẹ́ jẹ́yìn ọlọ́run sàánú mi foríjì mi yááfì mi gbogbo àwọn ẹsẹ̀ táwọn òbí mi sẹ̀ tó bá yẹ pé òun ní dínà ògo mi ti ń dínà oríire mi ọlọ́run sà foríjì fún mi ọlọ́run ọba ní iná láàyè gífì rózo náà bàjẹ́ mi á èmi ọlọ́run ọba ṣetán àti foríjì ẹ̀ torí pé iná òwàl gọ̀fóró rọ̀hìn ọlọ́run ọba ní èmi ọlọ́run ọba èmi lọ́ba aláforíjì tí fẹ́ rí foríjì gbogbo ẹ ní ó bá wá foríjì wá sọ́dọ̀ èmi ọlọ́run tí n bá ti wá ṣe àforíjì fẹ́ da tán lẹ́yìn mọ́fírọ̀ ráhmà lókun ọlọ́run ní lẹ́yìn tí n bá ti foríjì ẹ̀dá tí mo ti yááfì àti mo ti ṣàforíjì fún àánú èmi ọlọ́run ọba lókun yá ni kẹ́dẹ̀ ó dé èèyàn lókun torí pé nínú ẹ̀rìn àjò gbèsè ayé ẹ̀dá nínú ayé ẹ̀dá ò lè survive bẹ́ẹ̀ ni ò sì lè débi tó ń lọ tó bá ti lose hope rí ọmọ ìyá mi ìwọ náà má give up má lose hope ó gbọ́ ohun tí wọ́n náà ń sáré àti dèèyàn ní lójú ọ̀nà òun ni wà á débi tó ń lọ ó gba sùúrù ni ó sì gbà sìkò ni má wo ago aláago sáré torí pé it is not all the work that half battery are all corrected kò kí ń ṣe gbogbo ago tí a bá rí tó ní bátìrì tó ń ṣiṣẹ́ kì í ṣe gbogbo wọn náà ló kọ̀rẹ́tì má wo ago aláago iṣẹ́ you have to be extraordinary careful nínú ìrìn àjò gbèsè ayé rẹ professor niyi osundare ó ní human being can survive without water food and light but he can never survive in a givi without hope ọmọ èèyàn ó lè survive ó lè máa rí mí láyé tí ó sì máa ṣẹ́kùn láyé kò ró jẹjẹ ni kò ró mi mu ni kò rí náà ni kò rí nǹkan kan ni ẹ̀dá sì lè máa ṣẹ́kùn nínú ayé ṣùgbọ́n he can never survive in a givi without hope tọ́mọ èèyàn bá ti lose hope kó òun ò lè dèèyàn mọ́nú ayé òun ò lè ní láàrín mọ́nú ayé níṣẹ́jú ẹyọ kan ìṣẹ́jú ayé kan tọ́mọ èèyàn bá ti lose hope ó kún kó máa lọ commit suicide ni kí ló ń ṣèwọ náà toníwọ fẹ́ sá kúrò nílé kéwu ó ti kọ́ kò yí ẹ kí ló ń ṣèwọ ọmọ ìyá mi toníwọ ti kàwé kò yí ẹ sí wọ́n sì lè jẹ́ èèyàn ń bẹ̀ ìwọ náà gbìyànjú ká lákàtúnkà ìwọ náà kàwé àwọn ẹni tó ti lọ sùúrù làwọn náà ṣe ń bẹ ọlọ́run níta bá ṣe sùúrù òun ọlọ́run bó dé gbogbo gbìyànjú wa yóò dé ládé kí ló tíwọ náà wò wí pé àbọ̀kọ mi ni àbí wàhálà ẹ pọ̀ àbí kí n kó kúrò ńbẹ ní option ni eléhun lè má jẹ option nínú ìrìn àjò gbèsè ayé rẹ kí ló tó bí ọlọ́run kó wá ṣe sùúrù kó wá fi ogbe ọ̀rọ̀ gbèsè ayé rẹ kó fi lé ọlọ́run ọba lọ́wọ́ gbogbo ẹni ọba ti fọ̀rọ̀ ẹ̀ láyé ọlọ́run ọba lọ́wọ́ ọlọ́run ni ó máa darí ìrìn àjò gbèsè ayé ọlọ́run ni ò ní jẹ́ k
ki o Olorun ni o ma dimu ni oni je ko si wa o ni oni je ko sise gbo wo omo ya mi eleyi ni message mi fun iwo na dimu kadarare ninu igbesi aye eda qadar elekeji ajal ohun eleketa ohun ni sabab meteta yo pe ninu igbesi aye eda iyan la yan mo re iyan ra won eni re bi yo wa kun asiko teda na ode eyan asiko teda wa ade eyan yi eda wa gbodo wa se suru ko lo ma sa fu wa ni suru ko si di eni kokan wa mu subhana rabbika rabbil izzati amma yasifu wa salamun.